Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aki okunrin, aki obinrin, aki omode, aki agbalagba. Kaki gbogbo agbalaye, oruko mi o yi pada. Dr. Mohammed Latif lori YouTube, Dr. Mohammed Latif lori Instagram, Dr. Mohammed Latif lori TikTok. E si seun eyin lolufe mi ku adoti. Olorun o je ka lasepe. Eyi ta tun mu wa re o. Setiri awon yoruba won mo pe ni tansanko tani sanko a fi ko ara wa ni adodun koni gbere ori oku to je pe ibi to ba tewo bayi ile re ni adodun oni gbere ori oku e mo gbagbe lati ba wa like lati comment lati ba share ki a le mo tesiwaju e ba wa subscribe emi o ni doju ti yin mi de ni disappoint yin nitori pe gbo nkan ti ma mo mu wa fun lori eto yi ara mi riri ni awon ijin nkan jinle ni ma mo mu wa fun iwo to je babalawo afa ni o onisegun ni o to fe mo janfani ise ma share ko mo comment ko le ba sise fun e akeke tansan ko won re o setiri setiri dada bawo la se fe lo tansan ko lati bi so se adodun onigbere ori oko onigbere oju ara oni o wa lo ri ba mi wa tani sanko yi eyo kan to ba wo o ri pe asere ni ni tintini asere ni to ba ti ri tani sanko won pe kini kan ni tana tana ale ni mo njade yo mo tana kokoro kekere bayi ni o soro ri lasiko yi te ba ti ri tana tana ati ase tani sanko yi mejeji ni ise ti se e mo gbagbe ati ba subscribe ke si ba comment ka le mo tesiwaju oju oni ti yin gbere ori oko adodun oni gbere ori oko ore o e mo tun wo pe kini mo tun mu wa losan yi orisirisi nkan lo wa nu aye eni ti o doko ba belo mi ri yo ni osuko eni to dabi oko ba ba ohun ni sugbon ka le mo sira wa lanfani opolopo eyan lo ti bo sowo onejibiti ti en ti gba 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 lo ri mo awon se ti mo fun yin wallahi taala isun bi e lo mo dan o wallahi confirm ni olohun oba ngo iwo ti o ba yi bo se fe se kan si a mo bi a se salaye re fun o daada tabi to ba fe ka bo si a le bo si so sugbon le emi ba yan sin gbere o emi ba yan sin gbere gbere ba ti oba ti kan ase tani sanko tana tana mejeji yi ni la wa so ta ba ti ri mejeji to duro daada yo je ase tani sanko ati tana tana fresh o wa lo mejeje papo to ba ti lo papo gbere yo kan lori oko fokunrin gbere yo kan lori ido fun obinrin adua wo gba mo ru en logun mo so bi oyinbo alawo funfun ba ru yo so o ke se nkan kekere o mo dan o mo dan o to ba ti le se o ti do sanu o e mo gbagbe lati comment ke like ke si ba share e wa ba subscribe ka le mo tesiwaju lagba lo olohun owo yin o ni kan sale apo.